秀啊，做一片我的一面花的不落。Abio Queen Palace Spiritual Store Adura nikan lo le se gbogbo ogun ati isoro te yan ba ni itoni sono ati igbese loko lo se je wipe gbogbo n to ba ru yi loju ti ko fi yin lokan bale tabi e fe anu lori e e le firin ajo emi ko loju ki gbogbo e o de bi testimony lese kese Queen Palace Spiritual Store awon te ri ti won ri erin eye ni gboro aye to dabi eni wipe won ma se ju ara yoku lo igbese ni won gbe o nipa wipe won kan si Queen Palace Spiritual Store to wa lori le ide America awon spiritual items loloko o je ko be ba se fe si bo se fu anu ibukun po yanturu ibale okan ati gbogbo nta ba fe le danu lona adura ati igbese Queen Palace Spiritual Store gogo loro kan for all your spiritual needs. This is a complete store for all your needs. Eyin na pe won sori +12406092782 lekan si +12406092782 Queen Palace Spiritual Store so isoro e jade ki won fun e lohun ti o ma lo wa de ni testimony loruko Jesus.